Hello everyone, all my friends, family in the building, Ekason, in family me all over the world. This is your friend, this is your daughter. E share ku ife mi o. Ejo mo ka fe so one or two three things, please. Gbogbo eyin abia mo pata te ba ni omo, te ba fi omo so awon eyan to mo gbe be. Ejo gbogbo eyin tan ba fo mo si lodo, e je ka mo si dada tori oni ko, tori ola ni. Mo fi to bi Olorun be yin o. Ejo gbogbo awon te ba ponjo mo ologo, iran Olorun te ba le ran won lowo, e ran won lowo ki awon e kan le ba de bi tan ba ma de. Tori oni ko, tori ola ni. Se ri ase sile oni abo wa ba bi awon Yoruba wa, awon iya mi baba mi. Ejo ko to to bi owo, ko to se bi owe o. Ejo se ti gbo, e je ka mo se dada gbogbo eyin abiamaye ati torun. Ejo e je ka mo se dada fo mo lomo, tori awon omo ti wa na ibi tan ba lo kan le ba ri anu Olorun ati oju rere kan le ba ba pade. Ejo gbogbo bi ti Olorun ba leda ma de laye, o ma de be tori oni ko, tori ola ni. E je ka se dada, e je ka se dada. Tan ba fomo sin lodo, e wu wa to da. Omo kere loni to ba di agba, omo kekere o bo wa dagba to tun ma, omo to kere o nbo wa di agbalagba. E wo bi temi na wa, ibi ti mo kere ti mo dagba de, mo si n ro gbogbo nti mo pasu lati kekere, won a fi dupe lodo Olorun. So ejo gbogbo omo kekere won ma dagba. Mi fe mention anybody name, but anybody to ba wu ko je, ejo e je ka ma se dada si awon omo ologo, si awon omo lola, si awon omo tun ologo gan. Omo te ba le ran lowo, e se fun, e ran lo tori oni ko tori. E ma je ka awon obi won kan jiya. Ejo e je ka se dada, e je ka se gbogbo eyin eyan, gbogbo eyin abia okunrin ni obinrin, gbogbo everybody loro ibawi, ko senti o ba wi. Even emi go ba mi wi, iwon ba ti Olorun ba fun mi lagbara ma se. Mi ni se bi fomo la keji, se ri dada ti ya to bi mi to se, o ni awon omo ta nje yi. Awon iya awon baba mo n gbadu atan woli atafa, ipe ise ti ya wa ba se abi baba kan mo gbese lara awon omo. Ejo tan ba fomo si lodo, mo fi to bi Olorun fi be yin. E se dada fun awon omo, tan omo yi bon se kere, to ba di ola won ma dagba. Gbogbo nkan te ti se, gbogbo e na ma ranti. E de mo bi tan mo ma de, e de mo bi tan mo na ma ra lanu. Ejo eyin baba mi, eyin iya mi, e je ka se dada. Mo fi to bi Olorun, mo fi be yin. Okunrin ni obinrin ni, ti omo to ba n gbe lodo yin, e se dada fun omo na. E toju omo na, e mo je ko mo jiya. E de ye na omo lomo mo, e mo na yan rara, e mo na anybody. Mo fi to bi Olorun, mo fi be yin. Ejo gbogbo bi kibi ti oro yi to ba wa, everybody ko se atunse. Video yi mo se fun everybody ni, ko senti o ba wi. Nigeria ni o, Germany ni o, Spain ni o, London, all over the country. E je ka mo se dada fun omo lomo. Olorun agbadu gbogbo wa, odun yi odun ayo lo ma je fun odun dunun. Thank you so much, each and everyone.